Jẹ́nẹ́sísì orí 24 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 21. Dínà ọmọbìnrin Léà tí ó bí fún Jákọ́bù sì jáde lọ láti wo àwọn ọmọbìnrin ìlú náà. Nígbà tí Ṣékémù ọmọ Hámórì ará Hífì ọmọ aládé ìlú náà rí, ó mú un, ó sì wọlé tọ̀ ọ́, ó sì bà á jẹ́. Ọkàn rẹ̀ sì fà mọ́ Dínà ọmọbìnrin Jákọ́bù, ó sì fẹ́ omidan náà, ó sì sọ̀rọ̀ rere fún omidan náà. Ṣékémù sì sọ fún Hámórì bàbá rẹ̀ pé, fẹ́ omidan yìí fún mi lé aya. Jákọ́bù sì gbọ́ pé ó ti bá Dínà ọmọbìnrin òun jẹ́. Ǹjẹ́ àwọn ọmọ rẹ̀ wà pẹ̀lú àwọn ẹran ní pápá. Jákọ́bù sì pa ẹnu rẹ̀ mọ́ títí wọ́n fi dé. Hámórì bàbá Ṣékémù sì jáde tọ̀ Jákọ́bù lọ láti bá a sọ̀rọ̀. Àwọn ọmọ Jákọ́bù sì ti oko dé. Nígbà tí wọ́n gbọ́, inú àwọn ọkùnrin náà sì bàjẹ́, inú sì ru wọn gidigidi nítorí tí ó ṣe ohun búburú ní Ísírẹ́lì, ní tí ó bá ọmọbìnrin Jákọ́bù dàpọ̀, ohun tí a kì bá ti ṣe. Hámórì sì bá wọn sọ̀rọ̀ pé, ọkàn Ṣékémù ọmọ mi ń fẹ́ ọmọbìnrin yín. Èmi bẹ̀ yín, ẹ fi fún un lé aya, kí ẹ̀yin kí ó sì bá a wá gbéyàwó, kí ẹ̀yin kí ó sì fi àwọn ọmọbìnrin yín fún wa, kí ẹ̀yin kí ó sì máa mú àwọn ọmọbìnrin wa. Ẹ̀yin ó sì máa bá wa gbé, ilẹ̀ yóò sì wà níwájú yín. Ẹ̀yin ó jókòó kí ẹ sì máa ṣòwò nínú rẹ̀, kí ẹ sì máa ní ìní nínú rẹ̀. Ṣékémù sì wí fún bàbá omidan náà àti fún àwọn arákùnrin rẹ̀ pé, ẹ jẹ́ kí èmi rí oore ọ̀fẹ́ lé ojú yín. Ohun tí ẹ̀yin ó sì kà fún mi ni èmi ó ṣe fún yín. Ẹ béèrè àná lọ́wọ́ mi àti ẹ̀bùn bí ó ti wù kí ó pọ̀ tó, èmi ó sì fi fún yín gẹ́gẹ́ bí ẹ̀yin ó ti kà fún mi, ṣùgbọ́n ẹ fún mi lé omidan náà lé aya. Àwọn ọmọ Jákọ́bù sì fi ẹ̀tàn dá Ṣékémù àti Hámórì bàbá rẹ̀ lóhùn. Wọ́n sì wí pé, nítorí tí ó bá Dínà arábìnrin wọn jẹ́. Wọ́n sì wí fún wọn pé, àwa kò lè ṣe nǹkan yìí láti fi arábìnrin wa fún ẹni aláìkọlà, nítorí ohun àbùkù ní fún wa. Kìkì nínú èyí ni àwa lè jẹ́ fún yín, bí ẹ̀yin ò bá wa bí àwa, pé kí a kọ níkúlùkù ọkùnrin yín ní ilà. Nígbà náà ni àwa ó fi àwọn ọmọbìnrin wa fún yín, àwa ó sì mú àwọn ọmọbìnrin yín sọ́dọ̀ wa, àwa ó sì máa bá yín gbé, àwa ó sì di èèyàn kan náà. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá gbọ́ tiwa láti kọlà, ǹjẹ́ àwa ó mú ọmọbìnrin wa, àwa ó sì bá tiwa lọ. Ọ̀rọ̀ wọn sì dùn mọ́ Hámórì àti Ṣékémù ọmọ Hámórì. Ọ̀dọ́mọkùnrin náà kò sì pẹ́ títí láti ṣe nǹkan náà, nítorí tí ó fẹ́ ọmọbìnrin Jákọ́bù, ó sì lé ọlá ju gbogbo ará ilé bàbá rẹ̀ lọ. Àti Hámórì àti Ṣékémù ọmọ rẹ̀ wá sí ẹnubodè ìlú wọn. Wọ́n sì bá àwọn ará ìlú wọn sọ̀rọ̀ wípé, àwọn ọkùnrin wọ̀nyí ń bá wa gbé bí àlàáfíà, nítorí náà ẹ jẹ́ kí wọn kí ó máa gbé ilẹ̀ yìí, kí wọn kí ó sì máa ṣòwò níbẹ̀. Kíyèsí, ilẹ̀ ṣàgbàyè tó níwájú wọn. Ẹ̀yin jẹ́ kí a máa fẹ́ àwọn ọmọbìnrin wọn lé aya, kí àwa kí ó sì máa fi àwọn ọmọbìnrin wa fún wọn. Kìkì nínú èyí ni àwọn ọkùnrin náà ó ṣe jẹ́ fún wa láti máa bá wa gbé, láti di èèyàn kan, bí gbogbo ọkùnrin inú wa bá kọlà gẹ́gẹ́ bí wọ́n ti kọlà. Tiwa kọ́ ẹran wọn àti ẹrú wọn àti gbogbo ohun ọ̀sìn wọn yóò hà ṣe, kí a sá jẹ́ fún wa, wọn ó sì máa bá wa jókòó. Gbogbo àwọn tí ń jáde lé ẹnubodè ìlú wọn sì fetí sí ti Hámórì àti ti Ṣékémù ọmọ rẹ̀. A sì kọ gbogbo àwọn ọkùnrin ní ilà, gbogbo ẹni tí ó ń ti ẹnubodè wọn jáde. Ó sì ṣe ní ọjọ́ kẹta tí ọgbẹ́ wọn kan ni àwọn ọmọkùnrin Jákọ́bù méjì sì dìde, Síméónì àti Léfì, àwọn arákùnrin Dínà. Olúkúlùkù wọn mú idà rẹ̀, wọ́n sì fi ìgboyà wọ inú ìlú náà, wọ́n sì pa gbogbo àwọn ọkùnrin. Wọ́n sì fi ojú idà pa Hámórì àti Ṣékémù ọmọ rẹ̀. Wọ́n sì mú Dínà jáde kúrò ní ilé Ṣékémù, wọ́n sì jáde lọ. Àwọn ọmọ Jákọ́bù sì wọlé, àwọn tí a pa, wọ́n sì kó ìlú náà lọ, nítorí tí wọ́n bá arábìnrin wọn jẹ́. Wọ́n kó àgùntàn wọn àti akọ màlúù wọn àti kẹ́tẹ́kẹ́tẹ́ wọn àti ohun tí ó wà ní ìlú náà àti èyí tí ó wà ní oko, àti ọrọ̀ wọn gbogbo àti gbogbo ọmọ wọn wẹ́rẹ́ àti aya wọn ni wọ́n dì ní ìgbèkùn. Wọ́n sì kó ohun gbogbo tí ó wà nínú ilé lọ.
Jákọ́bù sì wí fún Síméónì òun Léfì pé, ẹ̀yin mú wàhálà bá mi ní ti ẹ̀yin mú mi jí oòrùn nínú àwọn onílẹ̀, nínú àwọn ará Kénáánì àti àwọn ènìyàn Pérísì, bí èmi kò sì ti pọ̀ níye. Wọn ó kó ara wọn jọ sí mi, wọn ó sì lépa mi, a ó sì pa mí run, èmi àti ilé mi. Wọ́n sì wí pé kí òun kí ó àṣe sí arábìnrin wa bí ẹni pé sí panṣágà.